Jọ ní àjọsọ tó fi tọ́ bowó. Èmi mo kówó tẹ̀ ń wà, mo fi kówó yín fi rán mọ́ ní ìbò. Welcome to America, my brother. Ìlú tó wà yìí, na very good state. Did you forget who makes the rules here? Òun ti kájọ. Bọ́ọ̀lù àwọn tó lu wọn ń wá ká ìdápọ̀ ẹ̀rọ wà náà. Gbogbo wa ní àdánwò. Tọ́kọ̀ tí wọ́n dé báyàn, èyí ẹgbà ká mú ayé. Láti yejọ́ yìí, ó ti ẹ̀wẹ̀ ẹ̀yìn wò. Ẹ wọ̀rọ̀ rí bá a ṣe bí mo ṣe rò ó ni. Ẹ sì ilé ọkọ lè yín jáde. Àwọn ọmọ yín ọ̀yàn wọn ò yanjú. Kébì ọba yín pé bí ní kó bá yín gbálẹ̀, mọ ẹ̀sẹ̀ mọ̀pọ̀ rẹ̀ yìí. If you get who calls the shots, I call the shots. From where I come from, a man is the head of the house. Well, this is America. Èmi àti ọjà rí. Ìfẹ́ ń bẹ̀rẹ̀ àárín wa. Ọdẹ mi tó ṣe é sẹ̀ mọ́. Màmá bí yìí. Sọ́tán. Ó ti yáwó lọ́wọ́ yín. Kí ló pín tí mo fẹ́ tà tí mo fi san gbèsè?